Mommy right here with surgical precision. Don't go ahead. We are going to unveil our beautiful gift one at a time with surgical precision. Let's do this quickly. Hold on, sir. Hold on, sir. Yes, we are opening the first one. Showcase right there. Yes, somebody should present this gift of your hand, ma. Tobalase Akile Ijebu ọkùnrin wà láfún ilé ẹ̀bùn fún ọdún tẹ̀sí lẹ́nu pẹ́ fún wa ní àlàáfíà ní ọlá ẹ̀fẹ̀ máa ń ṣáàsìkì fún wa gẹ́gẹ́ bí ìyá ẹgbẹ́ wa pẹ́pẹ́pẹ́pẹ́ àwọn ẹ̀jẹ̀ kó wa jẹ̀pẹ́ àwọn náà ò ní dí àwọn máa lè kú fún fún yìí. Tobalase o. Thank you very much. Thank you for that presentation. If you're woman, please back forward. Over ways for you, baby. The only time that you say that you hate me is when I take the last slice of pastry. Now I'm on the run. Orúkọ mi ni Adéọlá Adébánjọ, gíwá ẹgbẹ́ Tobalase ìṣọ̀kan Akile Ijebu ọkùnrin. Èyí ni ayẹyẹ ìyá ẹgbẹ́ wa Alhaja Rotimi Alakiu Shittu. Mo kí ẹ kú oríire ní o. Ẹ̀yẹ ṣe pọ̀pọ̀lọ́ ọdún láyé o, láàlàáfíà ara o, àti àìsíkì tó péye o. Ọlọ́run ní Ọlọ́run àjogún gbogbo ẹ̀ fún yín o. Gbogbo nǹkan yín tó mí àti tó mí, Ọlọ́run ní kankan pa yín lẹ́kún. Àwa ọmọ ẹgbẹ́ náà tẹ̀ ń kójọ àpẹ́pẹ́pẹ́ fún yín o. Àwa máa lékún ni o, láàlàáfíà àti ajé tó fi ṣe ìbọn tó ń pè lẹ́gbẹ́. Ọlọ́run àjogún ẹ̀ fún wa, Ọlọ́run àjogún náà fún yín. Mo kí o lè léyìn o. Have fun, wish you many long life, many more successful years ahead. And all the blessings that Allah has bestowed on you, may He live long with you. Inshallah, amen. Thank you, ma. Ìyá ẹgbẹ́ Tobalase Akile Ijebu, èmi lọ tún kí wá Honorable Ayọ̀kúnlé Ọ̀ṣínúgà, èmi là kí wá. Mo kí ìyá ẹgbẹ́ fún 60th birthday, long life and prosperity, nínú owó náà láfíà, máa kó wa jẹpẹ́, mo dúpẹ́ lọ́wọ́ wọn, pé wọ́n dúró tì wá láti wọ Palace Celebration, láti ilé yá gbogbo lọ dúró tì wá, Ọlọ́run á gbé wọn sókè jù bẹ́ẹ̀ lọ. Ẹ ṣé. Láṣẹ Ìgè Tanímọ̀wò Ọláìtàn, I happen to be the secretary of Ẹgbẹ́ Tobalase Ìṣọ̀kan Akile Ijebu. We are here in our attire because of our wonderful mommy, our mother, that is Alhaja Rotimi Alakiu Shittu.